Welcome to Leka Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to subscribe. Lovers all over the world, welcome to our YouTube channel. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé update lọ́lọ́kan ìjọkan náà ni a máa mú wá fún yín. Update eléyìí tá mú wá fún yín ọ̀rọ̀ nípa election local government Ọ̀ṣun state ní lẹ́nu bí ọjọ́ mélòó kan yìí a gbọ́ wípé ẹgbẹ́ PDP wọ́n ní wípé àwọn gba judgement wípé kí àwọn alága àwọn tí àwọn dìbò yàn tí àwọn ará Ọ̀ṣun tí wọ́n dìbò yàn pé kí wọ́n padà sí local government láti máa darí ètò ìṣèjọba ìbílẹ̀ ní gbogbo 31 local government tó wà lọ́ṣun. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni àwọn ọmọ ẹgbẹ́ APC sọ wípé àwọn alága wọn tó wà ní council pé wọ́n lè fi bẹ́ẹ̀ lẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ti dá wàhálà sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun débi wípé wọ́n ń pààyàn, ẹ̀mí èèyàn ń bọ́, àwọn dúkìá àwọn èèyàn ń lọ sí. So ọ̀rọ̀ yìí ni wọ́n gbé àwọn ọmọ ẹgbẹ́ APC àti ọmọ ẹgbẹ́ PDP méjì wá sí orí rédíò láti wá sọ̀rọ̀, láti wá sọ bí tí ọ̀rọ̀ dé dúró fún àwọn èèyàn. So update yìí la mú wá lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin èèyàn tẹ́ bá ń fọkàn bá wa lọ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí Barrister Kọ́lápọ̀ Álímì àti Honorable Kẹ́hìndé Àyàntúnjí tí wọ́n sọ. Ẹ dẹ̀ gbọ́ bí àwọn aráàlú bí wọ́n ṣe pè wọlé tí wọ́n ṣe dá sí ètò. Ṣé àwọn ẹgbẹ́ méjèèjì sí àǹfààní aráàlú náà ń jà fún àbí àǹfààní títí wọn nìkan? Àlejò mi kejì náà wọ́n ti kẹ̀tẹ̀fẹ̀ sórí àpèrè nínú ọ̀lànà wọn. Kọ́mọdé Kẹ́hìndé Àyàntúnjí ẹ bá ń káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó kí gbogbo àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ káàsán o àkúṣẹ́. Ẹ ṣeun èyí ta kò tó béèrè sí yín ẹ dákun ẹ fún ẹnì kejì láàyè láti sọ̀rọ̀ kẹ́sì lọ́sàn-án sórí ìbéèrè tí mo bá tarí sí yín. Olúọmọ Kọ́lápọ̀ Álímì, ṣé ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ọ̀sẹ̀ tó kọjá sótó jójà gíníyòdò lé lórí fẹ́gbẹ́ òṣèlú PDP? Torí bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ láwọn ò ní gbọ́ ìpẹ̀jọ́ ẹgbẹ́ òṣèlú APC, wọ́n fòté lé pé ìdájọ́ kan ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Àwọn ò ní lè dá mi pé kọ́rọ̀ ọ̀hún kọ́mọ́ dàbí ìgbà tí ilé ẹjọ́ ń fọ̀ pápọ̀ lọ́pọ̀lọpọ̀ ìjò. Bó lọ̀rọ̀ yìí rí? Ẹ ṣe atọ́kùn. Àkọ́kọ́ náà mo fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí kọmíṣánná pé kí n lu iléeṣẹ́ yín ìlọ́gbọ̀ ẹnu. Torí nígbà tí wọ́n pè mí lánàá mo sọ fún wọn yí pé mi ò fẹ́ kàn wá sórí ètò yìí láì ṣe wípé Honorable Banik ó wá. Nítorí pé èmi àti Honorable Banik ni mo fẹ́ ká pàdé. Ṣùgbọ́n ọ̀sẹ̀ mi láàánú yí pé Honorable Banik ò wá. Torí ní àná nǹkan kan ṣẹlẹ̀ mo dẹ̀ fẹ́ kí gbogbo Ọ̀ṣun yí pé kí wọ́n gbọ́ dáadáa. Èdè tá a gbọ́dọ̀ jẹ́ kí a mọ àǹfààní nǹkan tí rèpù ṣe lélẹ́yìí. Honorable Banik ó àpíà nílé iṣẹ́ rédíò kan lánàá. Ẹni tó wá ń kọ program yẹn ó pè mí ní ìjẹta, ó ní ṣé màá lè sọ̀rọ̀ lórí fóònù lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀. Mo ní màá lè sọ̀rọ̀, ó dẹ̀ di àná di bí aago kan ọ̀sán. Ó ní àwọn máa pè mí tó bá di 2:45, mo ní text message yẹn lórí fóònù mi pé tó bá di 2:45 lé àná yẹn àwọn máa pè mí. Mo dẹ̀ ní màá fọkàn sí ètò yẹn torí ẹ̀ ó yẹ kí n lọ síbì kan mò ń gbọ́ ètò ìgbà tó di 2:45 tí mo rí pé wọ́n pè mí, mo pé wọ́n wá sẹ́ndì nọ́mbà kan sí mi, wọ́n pè ní studio number, designated number ni wọ́n ní làwọn máa fi pè mí. Bọ́n ṣe pè mí pẹ̀lú pé àwọn máa pè nígbà tó di 2:45 mo rí pé wọ́n pè, mo pé nọ́mbà yẹn wọ́n dẹ̀ píkẹ̀, wọ́n ní kí n jọ láìpẹ́ àwọn ó ṣe ìpolówó ọjà. Táwọn bá ti ṣe ìpolówó ọjà tán kí n pe àwọn. Wọn àti ìṣèpolówó ọjà yẹn débì kan mo ti pè wọ́n ní kí n hold on. Bí polówó ọjà ṣe tẹ́ni tó bá fi ọkàn bá ètò yẹn lọ lánàá a rí i pé wọ́n interview mi, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ interview yẹn ní aago 3 kù bí ìṣẹ́jú 10. Mo sọ̀rọ̀ wọ́n rọ̀ọ̀sì ẹ̀ bí mo ṣe wá parí ọ̀rọ̀ mi báyẹn kò pẹ́ rẹ̀ tí mo bá nítorí ètò yẹn lọ mú jáde lọ mú wọlé má rí pé Honorable Banik ní gbé wá. Honorable Banik wá bẹ̀rẹ̀ sí make àwọn allegation kan tó heavy to the extent pé Honorable Banik rí pé irọ́ lèmi ń pa kí wọ́n gba lẹ́sẹ̀nsì mi gẹ́gẹ́ bí lọ́ọ̀yà àti Barrister Ashim Abioye. Mo wá bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà tí ẹni yẹn fún mi, mo bẹ̀rẹ̀ sí pé padà nọ́mbà yẹn sì ń ríngì kò gbégbà tó yá ní tẹ̀lé IBC. Mo dẹ̀ monitor program yẹn, mo dẹ̀ ń wò títí program yẹn fi parí. Atọ́kùn yẹn ò fún mi láǹfààní láti lè dáhùn ọ̀rọ̀ tí Honorable Banik sọ. Ìgbà tí dókítà wa pè mí lénìí alánà mo á ní ẹ fẹ́ kí àpíà mo ní ẹ pé Honorable Banik kò wá nítorí pé ó wà nílé. Tí mo fẹ́ rọ ẹ̀yin oníròyìn ni pé yes a mọ̀ pé private stations ẹ̀ ń wá owó
ó dẹ̀ di dandan ẹ gbọ́dọ̀ sustain ẹ jọ̀ọ́ láti ṣiṣẹ́ yín ẹ má jẹ́ kí professionalism ẹ má jẹ́ kó sọnù tí èèyàn kan bá wá tó bá bẹ̀ sí dáko èèyàn kan tó ń accuse ẹ̀ tó bá jẹ́ pé ẹ pé ó ń dọ̀ láti pé ẹni báyìí tó bá jẹ́ pọ̀ ń gbọ́ o fèsì sí ní tí wọ́n sọ tó bá wá gbọ́ ẹ má gbọ́ tó bá jẹ́ pọ̀ láǹfààní láti gbọ́ á fún ọ ní àǹfààní láti lè dáhùn nítorí pé ó jẹ́ nǹkan tí kò dáa pé kí n máa dákọ̀ Adénípẹ̀kún ṣe kinní kan ó ṣe kinní kan k'Adénípẹ̀kún wá fẹ́ fọ èsì ká má jẹ́ kó fèsì yẹn bá ní àwọn. sólóòtú ètò ni ọ̀jẹ̀ fèsì. olóòtú ètò yẹn níléeṣẹ́ rédíò yẹn níléeṣẹ́ tẹ̀ ń sọ yìí. tí à ń sọ mo wá fi sọ pé lẹ́nìí báyìí mo wá rò pé Honorable Baniki ni ó wà ṣùgbọ́n wá dùn mí pé Honorable Baniki wá tó sọ Dr. Fẹ́mi Adéfìlà mo pè wọ́n mo sọ fún wọn yìí pé kí wọ́n ó pe Honorable Baniki yìí pé kó jẹ́ ká pàdé lónìí mo wá tuntun sọ báyìí kí gbogbo Ọ̀ṣun gbọ́ pé anytime tí Honorable Baniki bá ṣe tán. ẹ fẹ́ bá wọn ní. mo fẹ́ kí àjọjọ pàdé kí gbogbo Ọ̀ṣun tiẹ̀ mọ̀ pé ta ló nírọ̀. kò sí wàhálà nítorí pé wọ́n sọ̀rọ̀ kan lánàá wọ́n ní fún bá jẹ́ pé ibi tó fi wà ní ó yẹ kí wọ́n ti gba láńsẹ̀nsì èmi àti Barrister Azeem Abíóyè ibi wọ́n sọ sí gẹ́gẹ́ bí lọ́ọ̀yà nítorí pé tó wá dùn mí pé ẹni tán rán wá ń sìn kò kí ń ṣe lọ́ọ̀yà. Olúọmọkọ́lápọ̀ Àlímì tó bá jẹ́ lọ́ọ̀yà ni ó ní sẹ́bù pé gẹ́gẹ́ bí lọ́ọ̀yà èmi lòfin tó dè mí wọn ò gbọ́dọ̀ dá ẹjọ́ kí n máa. ẹjọ́ fètò ànáùntì. àti agbótífìtì báyìí. ọyẹ lọ sórí ìbéèrè. orí ìbéèrè mo máa ń sọ. ọjà. gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ amòfin. ilé ẹjọ́ ò gbọ́dọ̀ dá ẹjọ́ kí n máa tó dá. òfin dè mí torí òfin mú agbẹjọ́rò ṣùgbọ́n ẹni tí wọ́n mú wá nísìn àti Baniki wọ́n yí sàmòfin tí wọ́n bá fẹ́ tí ẹgbẹ́ APC tí wọn ò bá ní máa gbéṣẹ́ télọ̀ fún bíríkìlà tá a bá fẹ́ máa sọ̀rọ̀ ìdájọ́ tá a fẹ́ máa sọ̀rọ̀ òfin mo fẹ́ fi àsìkò yìí rọ̀ wọ́n kí wọ́n jọ àwọn amòfin ní kí wọ́n máa gbé wa so that ọ̀rọ̀ wa á lè mú èèyàn lọ́rùn ọ̀rọ̀ ẹ̀ pé ìwọ lọ sọ báyìí nígbà báyìí èmi wọ́n sọ fún ilé ní pé èmi farabalẹ̀ mo dẹ̀ follow judgement yẹn through Zoom ni bí wọ́n ṣe deliver ẹ̀ nínú highlight judgement yẹn tẹ́ẹ̀rì lẹ́yìn pé ta ló pẹjọ́ ẹgbẹ́ APC Ọ̀ṣun ló pẹjọ́ ẹ jẹ́ ká lọ sí background ọ̀rọ̀ yìí briefly láàrin ìṣẹ́jú kan. ọ̀ya kíákíá torí àkó. Alhaji Gbóyèga Oyètọ́lá lẹ́yìn tán fìdí rẹmi tán ẹ gbọ́ mi o lẹ́yìn tán fìdí rẹmi tán ní July òun ni wọ́n tó ronú pé àwọn fẹ́ ṣe election èfi tó sì wà lẹ́ǹsìn téèyàn bá fẹ́ give notice of election ọdún kan ni which is ó di bí ọjọ́ márùn-ún ni so lálàfo July sí November ẹ rí i pé kò ní sọ́dún kan mọ́ so wọ́n fẹ́ ṣe election láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí wọ́n ti wà pé kò bófin mu gbogbo ẹgbẹ́ òṣèlú méjèèjìdínlógún tó wà lẹ́yìn ẹgbẹ́ APC nìkan ló sọ fún wọn pé ìdáfẹ́sẹ̀ ò bófin mu gbogbo ẹgbẹ́ òṣèlú ló sì sọ pé àwọn ò ní participate bí election kété pé wọ́n register wọ́n boycott o rárá o wọ́n ní àwọn ò ní participate bẹ́ẹ̀ òun ló bí tẹ́lẹ̀ṣẹ̀ yẹn fi jẹ́ yes or no nígbà tí wọ́n wá ṣe election yẹn tán kó tó pẹ́ election yẹn àwọn ẹgbẹ́ òṣèlú méjì wọ́n wá lọ sí court ẹgbẹ́ PDP àti ẹgbẹ́ APC wọ́n sì gba ìdájọ́ ipe lóòótọ́ ètò tí òṣèlú yẹn kò bá ìlànà òfin mu kí àwọn tí wọ́n sì sọ pé pọ̀pọ́tẹ̀ tán dìbò yàn ń bẹ̀ kí wọ́n kúrò ń bẹ̀ ìdájọ́ fi pé méjì nílé ẹjọ́ federal court àwọn ẹgbẹ́ APC tí ìdájọ́ yẹn wá tẹ́ lọ́rùn wọ́n wá àpì méjèèjì ẹ̀ ń gbọ́ mi yé báwọn o àgbọ́yé ńgbà tí wọ́n àpì méjèèjì gbà tí wọ́n dé court of appeal wọ́n fi ọ̀kan lẹ̀ wọn ò ṣe wọ́n wá mú ẹyọ kan ti PDP nítorí pé wọ́n rí loopholes mẹ́ nítorí pé wọ́n rí pé PDP ti sáré pe ẹjọ́ nígbà tí INEC kàn ṣe release tí wọn ò tí ì ṣe notice òun náà sáré pẹjọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn wá dá ẹjọ́ yẹn ní February 10 wípé PDP ẹjọ́ tó pé wà speculative wọn ò dé ojú ẹjọ́ kí ni ojú ẹjọ́ ni pé ǹjẹ́ notice ǹjẹ́ lẹ́sẹ̀ tí wọ́n ṣe yìí ǹjọ́ bófinbo tàbí òbófinbo ẹ mọ́ gbọ́rọ̀ mi o ẹ padà dọ́dọ̀ wọn ẹ farabalẹ̀ kí gbogbo ayé lè fọ́ ọ̀fẹ́ kẹ́ ẹ tètè ṣe ń kíákíá náà. ńgbà tí wọ́n wá ṣe tán ni wọ́n ti dá wọn padà á ní wọn ò dá yín padà ńgbà tá a wọ̀ mọ́ wọn lọ́rùn pé wọn ò dá wọn padà ẹjọ́ eléyìí tí wọ́n wá fi ilẹ̀ tí wọn ò ṣe ńgbà tí wọn ò ṣe àwọn sẹ́ẹ̀kì wá apply sí kóòtù pé appeal tí wọ́n fáìlì lórí kéèsì APPO kí wọ́n dànù ńgbà táwọn yẹn fẹ́ selection ilé ẹjọ́ wá gbọ́ yẹn ní January 13 wọ́n dànù wọ́n wá fáìlì application láti release appeal yẹn wọ́n bá àbádọ́ yẹn náà ńgbà tí wọ́n wá gba February 10 judgment tán tá a wọ̀ mọ́ ọlọ́run pé kò possible sẹ́ẹ̀ kò síbẹ̀ wọ́n wá padà gbọ̀ǹta wí àwọn tí wọ́n ní judgement kan gbé àwọn síbẹ̀ tí wọ́n ní judgement tí APP gbà kò mátà wọ́n padà gbà
wọ́n wá padà fáìlì ṣe tó yẹ kó ṣe lábẹ́ òfin wọ́n lọ compile record wọ́n gba SCN bíi 3 wọ́n náwó wọ́n nára wọ́n wá apply sí ilé ẹjọ́ wá sọ yìí pé ẹni tẹ́ ẹ gbé wá yìí o ẹ mọ̀ọ́mọ̀ ni o gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa ẹ̀wọ̀n gbọ́ ilé ẹjọ́ sọ yìí pé òun ò gbá wọlé ilé ẹjọ́ wá fagilé ìtumọ̀ rẹ̀ ni pé judgement tí ẹ ní ò exist yẹn wọ́n ti gbà pé exist ilé ẹjọ́ tó wá tún sọnù judgement yẹn pé judgement yẹn exist o ẹ̀yin fúnra yín lẹ fọwọ́ ara yín ṣẹra yín o ẹ̀ sì lè dín rẹ́mẹ̀dì lábẹ́ òfin ètò so títí dásìkò tá a wà yìí ilé ẹjọ́ òfin ilé ẹjọ́ tó lé wọn kúrò ńbẹ̀ ó wà ńbẹ̀ digbí kò dẹ̀ tí kúrò ńbẹ̀. ẹ ṣeun ọyá ọ̀dọ̀ yín ní ìbéèrè yìí ní ìtàrí rẹ̀ sí Comrade Kẹ́hìndé Àyàntúnjí Yorùbá bọ̀ wọ́n ní tí ò bá nídìí ẹ̀ṣẹ́ ìdédé iṣẹ́ obìnrin sí ìdédé ìjẹkumolú gẹ́gẹ́ bí wọ́n ti máa ń pa lówe bí àbá sí tẹ́gbẹ́ òṣèlú APC ń wá ẹ ní lọ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn pé kí ilé ẹjọ́ náà tún ẹjọ́ náà gbọ́ dájúdájú ohun tẹ́ ẹ wá lọ ilé ẹjọ́ ẹ rí bí wọ́n ti dẹjọ́ nù bí ilẹ̀ kàsìn èyí dájúdájú bọ́rọ̀ ọ̀hún sì ṣe rí yìí wọ́n léèyàn méjì pàdánù rọ́ ṣé ọ̀dà bí pẹ́gbẹ́ òṣèlú APC ti pàdánù rọ́ báyìí lórí ẹjọ́. ẹ ṣé mo dúpẹ́ atọ́kùn. ẹ ṣeun. mo kí ọ̀gá mi Kọ́lápọ̀ Alimi wọ́n wà lórí ìjókòó torí ìjà ló dé lórí ìdòwe àtijọ́ lájọṣepọ̀ rí dáadáa ọ̀gá mi sì ni wọ́n mo kọ́ fẹ́ fi ṣe ìmúlẹ̀ ṣùgbọ́n ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni màá ti gbé láàkọ́ mo kọ́ fẹ́ sọ fún yín pé ọmọọba Adébáyọ̀ Adélékè ó ṣetán àti wá ní ọ̀sán yìí ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ mọ̀lẹ́bí kan tó gba àmójútó ní yàjóyàjó òun ló fà tí wọ́n fi wá kí wọ́n ń sá sẹ́yìn àbí nǹkan. ẹ̀ẹ̀kejì ó ní wípé èmi tí mo wá bí tí wọ́n ti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ ni pé wọ́n fẹ̀sùn kan àwọn ilé ìròyìn kan tí òun ṣe rave pé wọn ò ṣe tí wọ́n yẹ kó ṣe pẹ̀lú ìlànà iṣẹ́ ìròyìn kì í ṣe ìgbéraga mo wà lára àwọn tí a lè máa sọ wípé ẹni tọ́rọ̀ kàn nídìí iṣẹ́ ìròyìn pẹ̀lú ẹ̀kọ́ àti ipò tí mo ti gbà kọjá tí èèyàn bá sì jẹ́ amòfin wọ́n lè sọ̀rọ̀ nípa ilé ẹjọ́ tí èèyàn bá jẹ́ oníròyìn tó kọ́ṣẹ́ tó mọṣẹ́ tó kà níwèé débi tó ga jù ó lè sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ àti bó ṣe yẹ kọ́rọ̀ sí rí n tó ṣẹlẹ̀ lánàá èmi ò rí àbùkù kankan tó yẹ ká fi kan iléeṣẹ́ Fresh FM tí ọ̀rọ̀ bá ń dunni ni ká wí èwo ni tó o bá gbá mi lójú ìgbàsọ owó ẹ̀ ẹni tí bá ń pa ni kó sọ pé mi ń pa ọ̀rọ̀ yóò jọra wọn rárá torí ní àná àwọn ni wọ́n kọ́kọ́ pè mo wà ń bẹ̀ àwọn ni Dr. Akínkúnmi kọ́kọ́ pè lórí fóònù kì í sàkọ́kọ́ kì í ṣe kejì tẹ́ bá sì rí pé ń tán sọ kò tẹ́ lọ́rùn àbí eléyìí tẹ́ rí pé kò bá yín lára mú bẹ̀ ẹ̀yin náà lè lọ bẹ̀ kẹ́ sọ tí right of reply ni iléeṣẹ́ Fresh FM mo sọ fún yín pé àwọn òfin àkọ́kọ́ nìyẹn jẹun sọ débẹ̀ ẹ̀kejì ó ní wípé ẹ mọ̀ dà kọ́ iléeṣẹ́ rédíò. yẹ sọdà tẹ́ bá ní ká má dárúkọ ẹ mọ̀ dà kọ́. ẹ̀kejì ó ní wípé tẹ́ bá ń sọ wípé ta gan ló yẹ ká fẹ̀sùn kàn lórí arú àwọn kan tá à ń sọ yìí mo rò pé báyìí sáà lè jẹ́ kan náà ló fi dùn mí tó jẹ́ pé. ṣé ẹ ti lọ sórí ìbéèrè mi. no èyí lọ sórí ẹ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni mo ti fẹ́ gbé kí n tó wá lọ sórí ìbéèrè yìí ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá níta ló fi bà mí nú jẹ́ nígbà tí mo rí àtẹ̀jáde síjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n fi léde lánàá pé ẹni tí ó kàn ti ẹ̀ dájọ́ náà ó yẹ ká wo àwòkọ́ṣe wo ló wà lára ẹni tó fẹ́ dá ẹjọ́ yìí nígbà tí wọ́n ti di commissioner for information èmi ò tí ì rú àbùkù tí wọn ò fi kan gómìnà àná rí Alhaji Isiaka Adégboyèga Oyètọ́lá lórí afẹ́fẹ́ àwọn èyí ni wọ́n kó iléeṣẹ́ rédíò mẹ́jọjọ níjọ́ kan tí wọ́n láwọn ń ṣe ìrújú iléeṣẹ́ ìjọba káàkiri kò sí tí wọn ò wú tán ṣé wọ́n pè wá jókòó síbẹ̀ àbí wọ́n fún wa láǹfààní láti sọ tiwa so fún di èyí ní àárọ̀ aláàárọ̀ yìí Barrister Hasim wọ́n wà ní iléeṣẹ́ yìí tí wọ́n sọ èdè Gẹ̀ẹ́sì láti ṣàlàyé sílé ẹjọ́ sọ fún wákàtí kan gbáro ni ṣé wọ́n pe èèyàn wa ni so fún di èyí tá a bá sì mọ̀ pé kò tẹ́ wa lọ́rùn à pè iléeṣẹ́ yín a kò ń lọ bẹ́ẹ̀ ni à pè iléeṣẹ́ yín pé tí Barrister Hasim sọ yìí kò tẹ́ wa lọ́rùn àwa náà fẹ́ fèsì lé ọyẹ lọ sórí ìbéèrè ṣé wá rí èsì tí mo fẹ́ fi lórí ìbéèrè ni pé èèyàn méjì pàdánù rọ bẹ́ẹ̀ni tẹ́ni tí wọ́n bá ń tàn tí ò bá mọ̀ ẹni tí ń tanra ẹ̀ mọ̀ lóòótọ́ wọ́n sọ wọ́n ní mi ò ṣe amòfin ṣùgbọ́n àwọn náà ló jókòó yìí gbogbo àti wọ́n jẹ́ lọ́ọ̀yà tí wọ́n ń ṣe kéèsì tribunal gbogbo tí wọ́n ń ṣe ńgbà náà àwa náà là ń kọ jáde so tá a bá kẹ̀tì ẹ̀ jẹ́ ẹ̀yin lẹ́ ń kọ́ fún ọ àwa là ń kọ́ lọ́ra gẹ́gẹ́ bí ìròyìn àwa là ń kọ jáde tá a bá kẹ̀tì ẹ̀ jágbẹjọ́rò àbá àjámòfin àmọ́wọ́ ọ̀tún yàtọ̀ sósì ẹjọ́ tí ilé ẹjọ́ bá sì dá kò ní kọ́nu kọ́ ọnu àbòsí ni ká máa pàfin ládùúgbò àrán nítorí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí o igi kan ṣoṣo la fẹ́ fọ̀bẹ gé o igi kan ṣoṣo tá a fẹ́ fọ̀bẹ gé náà ni
ìdìbò tó wáyé ní oṣù kẹwàá ọdún 2022 ìdìbò ìjọba ìbílẹ̀ yálà APP ló pẹjọ́ yálà CNPP ní PDP ní ìbò kan ṣoṣo là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn sì fìdí ẹ̀ múlẹ̀ pé àní ẹjọ́ tí Justice Ayọ̀ Emmanuel dá àwọn gbà sẹ́gbẹ̀ẹ́ kódà wọ́n tó ní kí wọ́n tún sanwó ìtanràn fẹ́gbẹ́ wa nígbà tí mo fẹ́ mú àpẹẹrẹ kan wá torí ẹjọ́ tí wọ́n ń tẹnumọ́ tipẹ́tipẹ́ òun náà ni ẹjọ́ APP mo fẹ́ mú àpẹẹrẹ kan wá nígbà tí wọ́n ń ṣe kéèsì ọ̀gbẹ́ni Ralph Arẹ́gbẹ́ṣọlá nígbà náà ẹgbẹ́ tó lọ sílé ẹjọ́ pọ̀ yanturu ṣùgbọ́n nígbà tí ẹjọ́ parí wọ́n ní ọ̀gbẹ́ni Ralph Arẹ́gbẹ́ṣọlá ní gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun aláwọn ẹjọ́ mi tí wọ́n dànù yálà nílé ẹjọ́ tó ga jùlọ àbí tí wọ́n dànù nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn nígbà náà lọ́hùn tó jáwọn ẹgbẹ́ òṣèlú mi káwọn ẹgbẹ́ yẹn náà wá sọ pé ẹjọ́ tí wọ́n ti dànù nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn fún díẹ̀ yìí ọ̀gbẹ́ni Ralph Arẹ́gbẹ́ṣọlá kò lè di gómìnà igi kan ṣoṣo ìbò kan ṣoṣo ní gbogbo tá à ń sọ yìí so fún díẹ̀ yìí tẹ́ bá sì wo ìdí tí ìbéèrè táwọn èèyàn ń béèrè lélẹ́yìí tí mo ti gbọ́dọ̀ ṣàlàyé pé kí ni ìdí tí a fi lọ sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn pé kí wọ́n gbé ẹjọ́ yẹn padà àkọ́kọ́ ni wípé wọ́n fẹ́ sọ̀rọ̀ dòótọ́ wọ́n sì ní àìtódòótọ́ sí òní kákèrè òdìjú kọ́kọ́ òdìjú. àwọn wo náà fẹ́ sọ̀rọ̀ dòótọ́. àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni. because ẹjọ́ tí wọ́n ti dànù pé sí ẹjọ́ ìbò sí ẹkẹ́ ṣe mójútó kì í ṣe pé bẹ́ẹ̀ ìdájọ́ wà lórí ẹjọ́ yìí wọ́n dànù. àwa rí i pé bẹ́sẹ̀ ń sọ̀rọ̀ yìí tá a bá mójútó wọ́n lè sọ̀rọ̀ dòótọ́ Ọlọ́run sì fún wa ní ọ̀nà àrí ọ̀nà yẹn gbé ń tá a fi lọ ilé ẹjọ́ ni pé a fẹ́ rí ẹjọ́ yẹn lẹ́fàṣẹ́ a sì fẹ́ sọ̀rọ̀ wọn dòótọ́ ńgbà tá a sì dé ẹjọ́ kódà ilé ẹjọ́ búwa wọ́n búwa pé kílẹ̀ tó fẹ́ wá ṣe ẹjọ́ tẹ́ fílẹ̀ fọdún méjì tí ẹ̀ mójútó kílẹ̀ tó wá ṣe lórí ẹjọ́ ẹ̀ ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run gbé ògo fún wa wọ́n tún wá sọ torí àwọn lọ́ọ̀yà wa kọ́nà ń bá wa kó bá wa lékún ìmọ̀ wọn wọ́n ṣe dára lọ́pọ̀lọpọ̀ lórí ẹjọ́ yẹn ìdájọ́ February 10 ó wà lára àwọn nǹkan tí wọ́n front load sílé ẹjọ́ pé àìbámọ̀ tí wọ́n bá kẹ̀tì ẹ̀gbẹ́jọ́ ìwọlé tá a bá ń rojọ́ àáfẹnubá so yẹn so ẹ wá rí pé ńgbà ilé ẹjọ́ sọ̀rọ̀ wọ́n wá sọ wọ́n ní ìgbà tẹ́ bá fẹ́ kọjú ọ̀rẹ́ méjì síra wọn ni o pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò kẹ̀tì yẹ kó débi lákọ̀ọ́kọ́ ẹ̀ẹ̀kejì àti dá ẹjọ́ yìí ẹ wá fẹ́ dá awuyewuye sílẹ̀ ní abẹ́ fẹ́ kẹ́mọ̀ ṣe yìí sọ̀rọ̀ lórí ẹjọ́ yìí òun ni ẹjọ́ tó ṣẹlẹ̀ ní July 13 níjọ́ Jímọ̀ wọ́n sì sọ síbẹ̀ wọ́n tún wá fi nọ́mbà kéèsì àpì tó sọ pé káwọn alága wa padà sí kánsù wọ́n tún fi síbẹ̀ so fún díẹ̀ yìí kò rújú ẹ̀kejì implication ẹjọ́ tó dáńjọ́ Friday ni pé ibi tí ẹjọ́ yẹn wà ní January bí wọ́n ṣe dá ló padà sí. kọmíníkàn dé Àyàntúndé ìwé tẹ́ ẹ pé wọ́n fi dájọ́ ilé ẹjọ́ CTC tẹ́ ẹ pé táwọn alága ẹgbẹ́ òṣèlú yín náà fi dá wọn padà kánsù ẹ kàn dáhùn lórí ìbéèrè bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ kí n tó padà wá sórí Olúọmọ Kọ́lápọ̀ Alimi ṣé wọ́n kọ sísàlẹ̀ rẹ̀ pé kí wọ́n padà sí kánsù nínú ìwé òun. iṣẹ́ rí ilé ẹjọ́ yìí sọ̀rọ̀ bí onílù. pé ẹ padà. èdè ilé ẹjọ́ ó yàtọ̀ sí di onílù. ẹ jẹ́ n ṣàlàyé o ó ní tá a gbé lọ ilé ẹjọ́ ìbéèrè bíi 5 la gbé lọ ilé ẹjọ́. mo ti fẹ́ rí kí wọ́n yẹ ẹjọ́ Ayọ̀ Emmanuel adájọ́ Ayọ̀ Emmanuel sẹ́gbẹ̀ẹ́ ẹ̀kejì kí wọ́n dá àwọn alága wa padà ilé ẹjọ́ sì dé àwọn gbàǹtà gbé wá wọ́n ní disappear succeed sóti yẹn so kí wàá tún ní tó kù níbo ni ilé ẹjọ́ Supreme Court ti sọ pé kí gómìnà Adeleke kan máa lọ torí bò tó gbé ọ wọlé àwa ò gbà pé bò tó mọyán lórí ni ṣùgbọ́n ilé ẹjọ́ Supreme Court ti sọ ẹ wá lọ fi bí tí Supreme Court sọ sí ní Supreme Court àbá P-Court tí wọ́n sọ pé yá gómìnà Adeleke o ìwọ ni ọmọ ìṣèjọba ilé ẹjọ́ sọ̀rọ̀ bí onílù gbogbo ẹ̀ka ìjọba ló ní èdè tí wọ́n ń lò. ẹ ṣeun. so kò eléyìí yóò sì lé kí òkùnkùn pàtó ẹ̀ bá tó jẹ́ lọ́ọ̀yà kéèyàn tó mele yìí. ẹ ṣeun. ọmọ ilé ẹlẹ́ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ó yẹ kó lè mọ̀ ní tàǹsọ̀ yìí. kò rújú ẹ̀tàn lélẹ̀ tó kún bẹ̀. ẹ̀yin ní ìbéèrè kan Olúọmọ Kọ́lápọ̀ Alimi òótọ́ ní ilé ẹjọ́ ti da ẹjọ́ tẹ́gbẹ́ òṣèlú APC pènù bí ilẹ̀ kásìn ṣùgbọ́n ṣé wọ́n fi òté òfin lé pé kí àwọn alága ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n dìbò yàn lọ́dún 2022 ṣé wọ́n fi òté òfin lé pé kí wọ́n máa bájọba lọ nínú ẹjọ́ ẹ tún jẹ́ tari eléyìí sí yín ṣé wọ́n tún sọ pé yíyàn tí wọ́n yàn wọ́n yíyàn àwọn alága ẹgbẹ́ òṣèlú APC ṣé ilé ẹjọ́ sọ pé ó bófin mu. ẹ ṣe ẹ rà mí lọ láti kọ dápẹ́ ní kẹ́hìn lé à ń kọ̀ tọ̀ tẹ̀ mo kàn fẹ́ make reference sí initial something tí ọ̀rẹ́ mi ń bì sọ òótọ́ ló sọ alájọṣe ni wá sọ àkọ́kọ́ nìyẹn ẹ̀kejì ni pé mi ò sọ pé Honorable Baniki ló jẹ̀bi rárá o mo sọ pé mo fẹ́ gbé gbogbo èèyàn gbọ́ pé atọ́kùn tí ó fún mi nọ́mbà tí mo fi pè ẹ rí i pé kò sọ fún mi yí pé èèyàn kan ń bọ̀ ó ti pè mí ní 245 ẹ gbọ́ mi
olóhùn pé mi 240 wá jẹ́ kí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní 250 kí gbogbo ẹni tó bá gbọ́ program yẹn lánàá. atọ́kùn ètò iléeṣẹ́ rédíò tẹ́ ń sọ. rédíò tí mò ń sọ ó wá fún mi ní 10 minutes kò sọ pé àlejò kankan ń bọ̀ tó bá sọ fún mi màá ní kó jẹ́ kó dé mi ò kú lórí mi ò dẹ̀ dárúkọ honourable Banik throughout program yẹn ẹni yẹn wá make a specific reference sí mi mo dẹ̀ wá ń pe the same person journalist ní now so ìgbà yẹn tó ṣe hot yẹn nígbà tí mo ti jẹ́ pé mo ń pè yẹn tí ò bá ti wà bias as at that time kódà kó ṣe ìṣẹ́jú méjì no matter the amount of money mi ò ṣe journalist but mo mọ principle of fair hearing tó bá jẹ́ pé mi ò gbọ́ tàbí later náà record ẹ̀ òun ni ti pé padà wá immediately I was calling ó dẹ̀ ń gbọ́ mi báyìí tí mo bá purọ́ kó ṣe program kó sọ pálí mi parọ́ because I have the call log I call him more than 30 times kò gbé ní David was the lead base so mo fẹ́ jẹ́ kí honourable Àyàntúnjí kó mà gẹ́gẹ́ bí ẹni tó ti jẹ́ UJ rí kó rántí kọ́lì ẹ̀ kó má fi òṣèlú bàjẹ́ àkọ́kọ́ nù ẹ̀kẹ́ni pé ẹjẹ́ káàtì ẹ̀kọ́ kí gómìnà wa Adémọ́lá Adélékè tó ṣe ọmọlúàbí ẹni tó jókòó tí ń sọ̀rọ̀ yìí ọ̀rẹ́ mi ni bó ṣe wà lásìkò tó jókòó tí ń sọ̀rọ̀ kí gbogbo Ọ̀ṣun máa gbọ́ ó jẹ́ òṣìṣẹ́ Ọ̀ṣun State University bó ṣe yẹ kó rí nìyẹn o a máa lọ from one radio station to another láti antagonize Adémọ́lá Adélékè adẹ̀fi sílẹ̀ ẹ jẹ́ ká wá wò ó ǹjẹ́ Alhaji Saka Gboyega Oyetola ǹjọ́ lè gbarú ẹ̀ nítorí pé stance wà o nígbà tí Alhaji Saka Gboyega Oyetola jẹ gómìnà ọmọ kan bẹ tó tún jẹ́ ẹ̀rí ní Èjìgbò ó wá jẹ́ títà nítorí pé ìyapa ní wà láàrin tọ́ọ̀pù àti àwọn ìjọba Alhaji Gboyega Oyetola Dr. Najib Salam Deloma yẹn ń tẹ̀lé kó tó di pé kìíní so ló fi lè lọ jẹ́rìí gan ó dè jẹ́ títà ní public school wa wọ́n suspend ẹ̀ torí pé post in support of honourable former speaker Najib Salam mo fẹ́ fi yé yín pé láti jẹ́ kẹ́ mọ ìyàtọ̀ ọmọlúwàbí ni o gómìnà Adeleke òkùsẹ́ tí mo bá parọ́ pé bàbá yìí jẹ́ staff of State University kó dá mi o àkọ́kọ́ nù kí wọ́n padà sórí ìbéèrè yín ẹ rí i pé mo sọ mo ní tí èèyàn bá ń ṣe lọ́ọ̀yà ọ̀rọ̀ ilé mọ́ ètò kọ́ bí bàbá yìí lè rè béèrè kan kó dẹ̀ dá mi yes or no ẹni tí ẹ rí i pé àti ìgbà CTC judgement yìí ẹni tí ò bá ti ka CTC judgement yẹn tàbí kó lóore ọ̀fẹ́ àti wò ní Zoom live tí bá ń comment off track ni ìbéèrè àkọ́kọ́ ni pé ǹjẹ́ honourable Kẹ́hìndé Àyàntúnjí ǹjẹ́ ẹ watch kìíní yẹn live that's the question torí CTC ò tí ì jáde tó bá jẹ́ pé ẹ watch ẹ live owó comment off track ni nítorí pé ilé ẹjọ́ ibi tẹ́ ẹ kàn ilé ẹjọ́ wa sọ délẹ̀ ìwọ̀n bí èbó tèmi gbọ́ torí mo ní kẹ́nìkan tó bá gbọ́ Yorùbá bá mi tú dáadáa only the fate that befell them toro ti gbẹ́sàn APC tẹ́lẹ̀ ó ní is self-inflicted. kí ni ìtumọ̀ òyìnbó. ó ní mo á ní kí ọmọ òwò ni wọn yẹ kọ́kọ́ ní pé ó ní bóyá orí ibú tí wọ́n ṣe àwọn náà fọwọ́ ara wọn fà wọ́n á padà rí èbó tó bá mu ipe ìjákulẹ̀ ẹ̀ mọ̀ gbọ́ ìjákulẹ̀ tó dé bá ẹgbẹ́ òṣèlú APC wọ́n ní fúnra wọn náà fọwọ́ ara wọn fà ó wá sọ lẹ́kùtà nǹkan ó ní volatile non-fee. Lovers all over the world ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọmọ ẹgbẹ́ APC tí ń ṣe honourable Kẹ́hìndé Àyàntúnjí àti ọmọ ẹgbẹ́ PDP tí ń ṣe barrister Kọ́lápọ̀ Àlímì kí ni ìwòye tiyín ẹ̀yin tẹ́ jẹ́ viewers wa ní orí YouTube channel wa ẹ jẹ́ ká mọ̀ ṣé bẹ́ẹ̀ ni ètò ìṣèjọba bó ṣe yẹ kó mọ̀ rí ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí because àwọn èèyàn ń pariwo wọ́n ń complain pé wọ́n ní aráàlú lára so ẹ jẹ́ ká mọ̀ opinion tiyín lọ́dọ̀ comment section so ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ channel wa ẹ subscribe ẹ like ẹ comment ẹ share so we love you all thanks for watching.